Àmú olódodo lọ ṣáájú ọjọ́ ìbí. Ewé kan kò ní bọ́ lára igi kádẹ́dà máa mọ̀ sí. Dídùn dídùn o là ń ṣèrántí ẹni rere. Ewé kan ò ní bọ́ lára igi kádẹ́dà máa mọ̀ sí. Ó pé ọdún 5 lónìí tá ń ṣèrántí ẹni rere tó relédè ni. Mobọ́lájí Ọlátúbọ̀sún Ọ̀dànyè ọmọ bíbí wọn n'Iléṣà máa gbọ́rùn oṣọ̀run re. Gbogbo ẹbí rẹ ló ṣe léde lẹ́yìn rẹ o. Aya rẹ Abíọ́lá Ọ̀dànyè ń ṣe léde lẹ́yìn rẹ. Ó lọ́kàn mi àtàtà ó ṣe bíbí kí n fún ọ lákàrà kó o fi jẹ̀kọ. Aya rẹ ni Mobọ́lájí dákun má jókòó má jẹ kòló. Ó lóhunkóhun tó bá ń jẹ lájùlé ọ̀run ni kó o máa bá wọn jẹ. Àwọn ọmọ rẹ náà gbẹ̀yìn rárá o. Ọ̀rẹ́ Olúwa tó jù mọ́ lóhun kejì Àkànní Ọ̀dànyè ní abiyamọ òtítọ́. Kọ́lọ́run túbọ̀ bá wa dẹ̀lẹ̀ fẹ́ ní ire. Ọ̀rẹ́ Olúwa ọmọ tó kẹ́ Àríkẹ́ ní adúpẹ́ fọ́lọ́run Olódùmarè ọba tí ò jẹ́ kí bàbá wa ó kàkúrú. Ọba jíkí, ọba jígẹ̀, ọba pani, ọba gbani. Ìbá ṣe pé kú òpó Olúgbọ́n lọ́jọ́ ọjọ́ sí o. Mẹ́bí a ò bá pé kú jàre rẹ̀. Ikú tó ń pọlọ́gbọ́n tòun tọgbọ́n. Ikú ń polóye tòun tòye. Ìjẹta wà ní ọ̀rẹ́ ikú tí kú ò lè pa. Àdúrà gbogbo kó wà ní kọ́dún ó dákun dábọ̀ jìnnà síra wọn. Mobọ́lájí Ọlátúbọ̀sún Ọ̀dànyè o. Ìláṣẹ nílùú Iléṣà ní ṣe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ wọn n'Iléṣà Òbòkúnrémi. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Ìwọ lọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ìwọ lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà orídìí ìṣáná. Ilé lẹ́rú ọwá ti ń múná roko. Ìjẹ̀ṣà ló sì tòlótòló. Ẹrú bàbá tìrẹ á máa sin pẹ́pẹ́yẹ. Ìwọ lọmọ olóbì kan àwọ̀wọ́ ti rí wọ́ o. Ìwọ lọmọ olóbì kan àwọ̀wọ́ ti rí wọ́ o. Obì tó fẹ́ tẹni àwọ̀ sápò tìyín. Èyí tó fẹ́ tẹni àwọ̀ sínú igbó. Ẹ̀rọ burúkú àrò òmùjẹ. Ìjẹ̀ṣà ọmọ agúnyán pupa fàlejò pupa. Ẹ̀yin lọmọ agúnyán funfun fàlejò funfun. Ojú ń ti mí, ojú ń ti yán, ojú ń tọbẹ̀ nínú àwò tọ́ngọ̀rọ̀. Ọmọ wa ọmọ ẹkùn, ihò kéékèèké ló ṣaṣọ wọn lóde ìgbàjọ. Ọ̀gọ̀dọ̀ tiẹ̀ láṣọ ẹ̀yìn Ìjẹ̀ṣà. Mobọ́lájí Ọlátúbọ̀sún Ọ̀dànyè èyí tí o bá rí lọ́jà ni o rà wálé fáwọn ọmọ rẹ kọ́rí ujóyeye kúrúmọ́ níye. Ogun torí ikán ogun jáúsá. Ogun torí obì ogun jàjẹ̀ṣà. Ọjọ́ ogun jàjẹ̀ṣà wọn ò róbì yìí kó lọ bí kankan. Àìdúró lóyè kádéná Ìjẹ̀ṣà. Bàbá ta ni ó jẹ́ dúró lóyè kó dínà bàbá tẹ̀yìn. Ọmọ ewé kan ní pè ní ìgbà ewé ló ń jẹ́ mi lójú ọlọ. Ọmọ ewé kan ẹgbẹ̀ kan. Ewé méje ẹgbẹ̀jì. Ewé mẹ́ta ẹgbẹ̀ta. Ọmọ ewé mẹ́rin ẹgbẹ̀rin. Ewé 5 ẹgbàrún. Ọmọ ewé 6 ẹgbẹ̀fà. Ewé méje ẹgbẹ̀je. Ewé 8 ẹgbẹ̀jọ. Ewé 9 ẹgbẹ̀sán. Ewé 10 ẹgbẹ̀wá ni fún bàbá tiyín. Lẹ fi ń jọmọ wá. Ẹrú ọwá Òbòkúnrémi Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ obì. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ẹ̀yin lọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mobọ́lájí Ọlátúbọ̀sún Ọ̀dànyè o. Máa gbọ́rùn oṣọ̀run re. Bó o délé òkílé o. Bó o dọ̀rùn oṣọ̀run re.